Celebrating, yeah, celebrating, yeah. Qualificating, yeah, we celebrating, yeah. Àwọn èèmọ̀ tó ṣe bèbí gan ṣé ìdí wọn tó ṣe sí báyìí kò yẹ káwọn náà ṣe dì sí ìdí náà ṣe sí yẹn àwọn ọkùnrin máa ń wọ àwọn ìdí yẹn wọlé má jò tẹ. Celebrate your win, celebrate. Ìwọ ọmọ náà sọ yẹn ìmọ̀ àwọn lọ àgbèrè ní bọ̀bọ̀ yẹn àmọ́ ìyá ọ̀kárẹ̀. Ìjọba dárí tẹ̀lé wọn ṣe lọ́wọ́ tí a rí ní tẹ̀ ń jẹ́ gbádùn tí mo wà rí. Màá ní freedom ọ̀la náà ni màá ṣe freedom. Ṣé mo ṣe freedom ní ọ̀la tó jẹ́ tó tó pé ọjà tí wọ́n ń gbé lọ́wọ́ lójú tẹ̀. Ṣé o ti àmọ̀gá àbọ̀bọ̀ yẹ? Mi ò ká yẹn ní ṣe. Ó sábà wọ bá ń tiẹ̀. Èmi kan màá ní mo wà ó màá ní ìfẹ́ mo máa jáde. Tó bá lọ jàrá dábì ti jó lọ dábì mọ̀ jò. Tẹ̀ sí láyé tó pé èmi ọmọ ṣẹ̀ṣẹ̀ ká tọ́jà ní àwọn polisi lọ sáré bá mi gbà kan lọ́dọ̀ yẹn. Hey, my organ. Ẹ tún jó. Kẹ́sọ́ bá jó aṣọ ẹ̀ náà àrùn látà ìkànnì àrùn ni. Ẹ tí ìran sọ mi dán. Ó kù díẹ̀ títí náà ló kú o títí ni òbí tí ló kú o. Kí ló dé? Àlàyé wa ń bí náà kí ni mo dé bẹ́ẹ̀ yẹn náà kí ló dé? Mo gbé máa ń sí lọ ni. Kí ló dé? Ẹ tí ìran sọ mi dán. Ẹ tí ìran kí ni tí bí mo kú. Wákàtí mi lọ bẹ́ẹ̀ fi wọ́n sọ́tàn. Wákàtí mi lọ pé. Ní sùúrù my friend wọ́n jẹ́ kí n ṣe wèrè fún ọ̀nà. Ọgbẹ́ni ó wà nílẹ̀ o. Ọgbẹ́ni ó wà nílẹ̀ o. Mo sọ fún ọ lẹ́kẹ̀ẹ́ pé ọ̀nà kò wọjà mo ti lọ kọ́ọ̀sì ẹ̀ mẹ́rin àjẹ́ gbogbo ẹ̀ kó lè dáa ní ọ̀gbẹ́ni wá ní sùúrù ọ̀gbẹ́ni sùúrù mo pa àwọn èèyàn wá òní. Ọmọ wa bá mi sọ̀rọ̀ ni mo mọ̀ sọ pé ọ̀nà kò wọ ọ̀dẹ̀ mi sọ́mi tó máa fà. Ṣùgbọ́n máa sí ìtẹ̀mí ò lè yọ̀ lọ ní mo mọ̀. Agbókò mọ̀ pé ó ti ràn lọ kò ní bẹ́ẹ̀ ràn tán ní sùúrù. Ó ti ràn lọ náà wọlé ẹjọ́ ti pọ̀ jù náà ó ti pèmí lẹ́nu tó ti pọ̀ jù náà ó ti pèmí lẹ́nu mẹ́pẹ́ má tọ́ bẹ́ẹ̀ ràn láyé ẹ̀. Máa yẹ máa sí ni lọ. Tani ọ̀nà wúwájú ọ̀gbẹ́ni wa ń bí náà. Wọ́n bẹ̀ mí ni. Wọ́n bí náà náà. Customers always right. Mo right. Ìgbà tó wá sọ wá o bá sọ fún mi náà o gbé fún mi mi o máa. Mo gbé fún ọmọ rẹ náà. Ẹsẹ̀ ni wàá mẹ́rin ni ọmọ òjìlẹ̀ fún mi náà o sanwó gan olùkọ́ fẹ́ wá gbà sọ. O kẹ́ dàwú ni. Ọmọ sanwó pé máa fọ mi sọ pé máa fọ lọ́wọ́. Jesus is Lord. Bobi kò sówó kò sásọ o lè gbé machine lọ bí. Mo wá ti gbásọ wá ti gbẹ máa gbásọ mi lọ lónìí. Mi sì ní sanwó. Oh fuck! I can't believe you've done this. Tí máa fi lè padà wá tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ máa bá ìfàwọ̀ èrè o. Kò sí wàhálà yásẹ̀. Ẹ̀mẹ́tán jàre. Yásẹ̀ fún mi. Yásẹ̀. Mo kó lọ. Ó yá mọ̀ lọ. Màá tẹ̀ lọ débẹ̀. Mo kó lọ.
Jókòó. Ọ̀yá wọn lọ. Kó rọ ọgbẹ́jà sí ìyẹn. Mo ti jáde. Màá tẹ̀ ní ẹni tó bẹ́ẹ̀. Mo bọ̀ tí ẹ máa mọ̀ sọ̀rọ̀ fún mi. Okay, I know say when I enjoy that video, not just laugh, they go now. Okay. Press that red button, the subscribe button to subscribe to our channel, and press the bell, the notification button, so that anytime when we go do new video, you're gonna be the first to get it. I don't know if you understand.